Happy New Month to God, the creator of heaven and earth. And happy New Month to the world. Àánú ni o. Mo bèrè àánú ni o. Kọ́lọ́run fàánú gbà mí. Yóò àlejò ní mí nílùú Ìbàdàn. Kọ́lọ́run fàánú gbà mí ní Ìbàdàn. Kọ́lọ́run gbá láàánú dìde. Kọ́lọ́run bá mi san gbèsè mi. Torí mo jẹ àwọn gbèsè kankan. Kọ́lọ́run bá mi san. Kọ́lọ́run gbá láàánú dìde. Kọ́lọ́run yà mí lẹ́nu. Kọ́lọ́run pèsè ayọ̀ fún mi. Kọ́lọ́run pèsè ibùdókọ̀ ayọ̀ fún mi. Kọ́nà kó ṣí. Kọ́nà kó là. Kọ́lọ́run wò mí sóbi kọ́sọ̀ ó rẹ̀ mí díẹ̀. Kọ́lọ́run wo gbogbo àgọ́ ara mi sàn. Olómi ara nínú iṣan ara mi. Kọ́lọ́run wò sàn. Kọ́lọ́run ṣe ìyanu fún mi. Kí n rí pa ìyanu pípẹ́ pa àdúrà. Kọ́lọ́run gbé àánú dìde ní gbogbo ọ̀nà. Aláàánú tó ju gba èèyàn lọ ni mo fẹ́. Kọ́lọ́run rán sí mi. Jésù Kristi àmín. Torí pé Ọlọ́run gba àárín wa kọjá. Ó dẹ̀ yà. Ó ní kẹ́ kọrin ìgbà tó bá kọjá láàárín ọ̀pọ̀ ènìyàn. Orin mi náà ni. Màmá kọjá láìyá o. Ó ní kẹ́ lọ gbé gbá ọpẹ́ ní ìjọbi tẹ́ bá ń lọ fún odidi ọ̀sẹ̀ méje torí gbàdúrà yín ti gbà. Olúwo ṣé. Ògo ni fọ́lọ́run lókè. Olúwo ṣé. Ògo ni fọ́lọ́run lókè. Hallelujah. Ògo ni fọ́lọ́run lókè. Hallelujah. Pé ní ìgbàgbọ́ yín ti mú yín lára. Ọlọ́run ṣé. Jésù Kristi Olúwa wa. Ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé lè bá yín ṣàmì sí. Lọ́lá Ọlọ́run nínú oṣù yìí ìdẹ̀ra ni mo fẹ́ kí ọdún yẹn kó fi parí. Mo fẹ́ àánú, mo fẹ́ aláàánú, kánà kan tọ́ka torí kan mi ò fẹ́ mọ́. Ogun promise and faith mi ò fẹ́ mọ́, àmúbọ́ mi ò fẹ́ mọ́, ẹtì mi ò fẹ́ mọ́. Mo fẹ́ káwọn ọmọ mi kó travel out, pàápàá Tọ́pẹ́, mo fẹ́ kí Tọ́pẹ́ kó travel out, kó jẹ́ ọmọ gidi, kó jẹ́ ọmọ olókìkí tí aráyé yóò máa ṣòro bẹ̀. Kí orí Tọ́pẹ́ kó dorí àpèsè, orí ìyá ẹ̀mí náà kí n dàgbà, kí n darúgbó, kí n má ṣe tẹ́, kí n má ṣe tí. Ìlú Ìbàdàn tí mo wà ẹ̀ kó jẹ́ ìdẹ̀ra fún mi. Ìlú Àbújá ni mo ti wá o. Kí Ìbàdàn kó gbè mí, kó san mí, kí n rí bá ti ṣe. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn lọ́lá Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ní ìgbàgbọ́. Ṣọlọ́run. Ó ní ẹni tó bá ní ìgbàgbọ́ kékeré di kúrò Mustadi. Ó ló lè sọ fún òkè kó ṣí sí. Torí pé ẹ ní ìgbàgbọ́ kékeré. I have it. Mo gbà á ládùúrà fún I receive. Àmín. Torí pé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ ní ìgbàgbọ́ nínú àdúrà. Yes. Lẹ́ẹ̀kan tí mo pa láṣẹ tó ń fẹ́ fọmọ aláṣẹ ni mí. Yes. Mo pa láṣẹ sínú ayé yín gbogbo ẹ̀kọ́ tẹ̀ béèrè Ọlọ́run á ṣe fún Àmín. Tó bá di wòyí ìmọ̀dún ẹ rántí àdúrà tẹ gbà ń bí Ọlọ́run lógo. Nípasẹ̀ yín àwọn èèyàn tí ò mọ àdúrà gbà wọ́n yí ọkàn padà sí Ọlọ́run. Àmín Jésù. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ gbàdúrà Ọlọ́run mi sí. Àkókò yín lélẹ́yìí. Èèyàn tó bá lè mú mi lọ Amẹ́ríkà àbí Canada any European country. Ọlọ́run àṣẹ aláàánú kan tó ju gba aláàánú lọ. Àánú tó máa fọhùn tẹ́fi máa padà sọ pé ẹ gbàdúrà kan. Wọ́n ní gbogbo àgbáyé bá yín sàmì sí ẹ̀dẹ̀ gbà á. Kí aago 3 ọ̀sán tó lù àdúrà yẹn dẹ̀ gbà. Orú àánú bẹ́ẹ̀ Ọlọ́run àṣẹ fún yín. Gbogbo nǹkan tó ti sọnù nínú ayé yín, gbogbo ogun tó jà yín lónìí Ọlọ́run á sọ di ògo fún yín. Torí pé ẹ ní ìgbàgbọ́ nínú àdúrà ẹ dẹ̀ béèrè nǹkan tẹ́ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òun ló ṣèlérí fún wa pé ká béèrè àwa ó sì rí gbà. Ó ní ká kàn lẹ̀kùn ó lóun ó sì ṣí. Torí pé ẹ ní ìgbàgbọ́ yìí mo dúró lórí májẹ̀mú yìí lónìí gbogbo nǹkan tẹ́ béèrè yìí Ọlọ́run á ṣílẹ̀kùn àánú náà fún yín ká lè yìn Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ní kẹ́ béèrè nǹkan tẹ́ fẹ́ fún oṣù tuntun. Kí gbogbo àgbáyé dẹ̀ bá yín ṣàmì sí. Àdúrà. Ní orúkọ Jésù. Àmín. Kí ọ̀nà kó là fún mi. Àmín. Kí n rí jẹ, kí n rí mu. Àmín. Gbọpọlọ lọ́wọ́ yọ dorí, kí n yọjà àwọn tá mi. Àmín. Òṣì bàtà nílèkè odò, kí n lékè àwọn tá mi. Àmín. Kí n rí jẹ, Àmín. kí n rí mu. Àmín. Kọ́kàn mi kó balẹ̀. Àmín. Kí ìlú Ìbàdàn kó má gbóná. Àmín. Kí ìlú Ìbàdàn kó má dàrú. Àmín. Kí ìtura kó wọ ìlú Ìbàdàn. Àmín. Àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ generally. Àmín. Kí ìtura kó ba orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìlú yìí kárí jẹ, kárí mu, kọ́kàn wa kó balẹ̀. Nínú ọ̀pọ̀ gbágbó ni màlúù máa ń gbé ṣẹ̀ṣọ́. Kí n máa ṣẹ̀ṣọ́ lórí ilẹ̀ ayé, kí n rówó ná, kọ́kàn mi kó balẹ̀, kí n rí bá ti ṣe, kí n rí ọ̀nà kó gbégbà. Ọmọ tuntun, ọmọ alálùbáríkà, kọ́nà kó pèsè ẹ̀fún mi láìpẹ́ láì jìnnà. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Torí pé Ọlọ́run sọ fún mi pé ọmọ aláṣẹ ni mí. Mo lè sọ fún òkè tí ó ṣì yí. Mo pa láṣẹ sínú ayé yín gbogbo ìbéèrè yín k'Ọlọ́run mú wá sí ìmúṣẹ. Àṣẹ.
gidi tójú àrí tẹnu aṣọ mo fẹ́ travel mo dẹ̀ fẹ́ parí sáìtì mi àmín. mo jẹ́ fẹ́ kọ́lọ́n ṣe torí fún pé mi ní lóṣù. ìgbàgbọ́ ẹ dẹ̀ sọ tí àgbáyé fẹ́ bá yín ṣàmì sí ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ náà. àmín Jésù. àánú ọlọ́run ò ní fi yín sílẹ̀. àmín. àánú tó máa ń ṣògo lọ́jọ́ ìdájọ́ á fọhùn fún wa. àmín Jésù. ká lè yin ọlọ́run. àmín. Jésù Kristi olúwa wa. àmín àmín àmín. Ní orúkọ Jésù.